ojúmọ́ rẹ ló mọ́ mi lò ní mo dúpẹ́ fọlọ́hun ọba. Ọlọ́hun ọba ló yẹ ká máa fọpẹ́ fún. Àrẹ̀mú kí mo tún gbé kinní ọ̀hún dóde. Nítorí ta ni mo ṣe ń dúpẹ́ náà. Mèbí nítorí ẹni mi ni. Monsurat Tèmítọ́pẹ́ Àjọkẹ́ mi kọ́sẹ̀ ń bẹ lálàáfíà ara. Mo pé kó wá kú láyé yé mo pé kó wá rùn láyé mi. Àjọkẹ́ o mo fẹ́ rán létí pé òní lọ́jọ́ tàbí ọtílé ayé o. Ọjọ́ àbí ni ó ṣe gbàgbé láyé. Ọjọ́ tó yẹ ká máa rántí ká máa dúpẹ́ fọlọ́hun ọba tó dákó wá ni. Ọ̀pọ̀ lájọ bí yín tí ó dògbà súná. Tèmítọ́pẹ́ Òrìkó tọ́pẹ́ ó yẹ kó dúpẹ́ fọlọ́hun ọba tó dá wa ni. Àjọkẹ́ o nbá ní ó mú jojo kó mú jojo torí tó bá dé èèyàn ló dúró ni yóò ti máa sì rẹ̀gùn. Bó jẹ́ family member ló dúró ni yóò ti máa sọ̀rọ̀. Onídùúró ẹ ṣé o. Àjọkẹ́ o ayálàdé mi kọ́sẹ̀ ń bẹ lálàáfíà ara. Ilé ló bá owó délé ìkúlé ló bá owó dẹ̀dẹ̀. Monsurat yàrá ló bá owó kankan lé o. Wọ́n pé kó kú láyé bẹ́ẹ̀ ni wọ́n pé kó warun láyé mi. Ìgbà ọdún kan ni ó máa jẹ́. Àṣeyí ṣàmọ́dún ọdún rí ó máa pọ̀ láyé ni. Jẹ́ kí n délé bàbá tó bí ọlọ́mọ yé. Ẹ̀pẹ́ ní sílé bàbá rẹ̀. Bí mo bá fẹ́ Oriki Arepo orí mi àdìdó. Ọmọ Arepo pọ́ndà. Arepo pọ́ndà pọ́n yòrò kí ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Àjọkẹ́ o ìwọ lọmọ ṣàlàsó ló ti ń bọ̀ wá lẹ́jọ́ gbomi. Ọmọ onílé wa gbà ìtàn ẹran ni wọ́n fún ní jẹ ní ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ afẹ́jọ́ kiri fún ní lọ́rùn bí ẹgbẹ́sù. Ọmọ gbọ́gìrì ìjà di kakamara. Ọmọ kásọ̀lẹ̀ kẹrùgbò lọ́sẹ̀ mẹ́bọ́ náà péré àwọn bàbá tó bí ọlọ́mọ. Tèmítọ́pẹ́ o ọmọ ọgbọ́n ni ogun yálà. Ọmọ ẹgbẹ́ aláàrò ogun bọ́ dẹ́dẹ́. Ọmọ oníkan àgbàtà. Ìwọ lọmọ ẹni kúkúrú lọ́sàn agùngbọ̀rọ̀ bó bá dòru. Ọmọ fi lọ́sàn ọmọ fi lóru. Ìwọ lọmọ onídàmà jẹgi. Ìwọ tún lọmọ onídàmà jẹniyàn. Ọmọ olóyè pò ọmọ olóyè pa gbádùn gẹ̀rẹ̀ ọ̀la. Àjọkẹ́ adé ìwọ lọmọ kùkù tí ó ṣeré. Ẹni bá mi kùkù tẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ.
mi borí ara rẹ̀ lómi láyé mi ta ló lẹ́yìn olómi lẹ́pẹ́ Mọ̀súrà ta ló lẹ́yìn olómi lẹ́pẹ́ ta ló látàbà túbú bá bomi kómi ta ló látàbà túbú bá gbòdò kódò ẹni bá bọ́ dẹ́pẹ́ àlàrò bàbá tó bí ọlọ́mọ ṣùkùṣùkù ẹja lẹ gbélé wọn lọ́wọ́ ẹni gbọ́gbọ́ délé bàbá rẹ̀ egungun ẹja lẹ gbélé wọn lọ́wọ́ o àrẹ̀mú ọ̀kìtì bọ́ délé bàbá rẹ̀ ṣùkùṣùkù ẹja lẹ gbélé mi lọ́wọ́ o Mọ̀súrà Tèmítọ́pẹ́ Àjọkẹ́ adé mi ọmọ Arepo Ayáládé bàbá mi kórìjọ pẹ́ láyé o aṣọdún mọ́dún làwa aṣọdún mọ́dún aṣọ́rò mọ́rò làwa aṣọ́rò mọ́rò wọ́n lọ́dún òní dùn kàmọ́rọ̀ mọ́bí lórí àtẹ ó di dandan kó pẹ́ láyé ọ̀rí Mùkárà Ọlájídé Aládé bàbá mi ló pè mí lórí àgbo tó ní kí wọ́n kórè igi àyà òun ó ní kó pẹ́ láyé o ó ní wàá dàgbà kún àgbà kan tó dàgbà títí tó fọmọ owó sóúnjẹ ọrùn tó jẹ tó wá dókè ni ó ní fojú sunkún ọmọ ó ní fojú sunkún ọkọ òun ní fojú sunkún rẹ̀ lágbára Ọlọ́hun Ọba níre lóru àtàrí Aládé ní ń wí fún ọ pé ojú rẹ̀ là sí wowó ojú rẹ̀ báyìí là sí wọmọ tuntun kórìjọ pẹ́ láyé o ẹ bá mi pé o Alimat Àgbékíadé ọ̀la mi di ọmọ mi ó ní kí ọkọ̀ ọdún o ó láṣẹ Ìṣàm ọdún rẹ̀ ó mọ̀ pọ̀ láyé ni Àlímà ní wí fún ọ pé ó lọ́dọọdún láàárọ̀ rógbó ọdọọdún láàárọ̀ mọ́bí lórí àtẹ onírè gúúsù ìrì àríwá ìlà oòrùn pẹ̀lú wọ̀ rẹ̀ ká má jẹ́ tiẹ̀ lọ́jọ́ ayé gbogbo ni níre lọ́rọ̀ rí ọmọ jẹ́ ó ti sọdún èyí náà wá ṣètẹ̀mí tòótọ́ mọ́ ogún ọdún okòye dún láyé happy birthday to you.